jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, a gbé ọ̀gá ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ó pọ̀ nípa àti agbára. A dúpẹ́ fún àánú àtòrí ọ̀fẹ́ rẹ fún èyí tí ó yọ̀ǹda fún wa láti tún wà lórí ètò fún ti tòní. Ọlọ́run, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa, gbà ṣàkóso, jẹ́rìí ara rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó dá àwọn ènìyàn rẹ láre, jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó tú wa sílẹ̀, jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, kí a lè mọ bí ọ̀gá ní orúkọ ńlá Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó tún kà wá yẹ láti wà lápá bí. Níjẹjọ náà ni a fi àkórí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn tí a pè ní àníyàn àti ìlépa onígbàgbọ́. Náà ni a parí abala kejì rẹ̀ tí a pè ní apá kejì, àníyàn àti ìlépa onígbàgbọ́. Lọ́sẹ̀ yìí à ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àkórí míì tí ẹ̀mí mọ́ tún fi sí wa lọ́kàn láti tún ṣiṣẹ́ lé lórí. Ẹ sì rí wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run méjèèjì tí a gbé wá lónìí, mo sọ lórí ètò lẹ́ẹ̀kan pé ẹ̀mí ni Ọlọ́run, nítorí pé ọ̀kan ṣoṣo náà ni Ọlọ́run. Ó ti darí àwọn ikọ̀ àti ìríjú láti bá wa sọ̀rọ̀ tí ó sì jẹ́ pé ọ̀tun náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Lónìí àkòrí tí a máa sọ̀rọ̀ lé lórí òun náà ni ó wà nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 4. Ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ Ọlọ́run tí ó wà ń bẹ̀ wá. Ó ní, ẹ̀yin ọmọ mi, tí Ọlọ́run ní ẹ̀yin sì ti ṣẹ́gun wọn, nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Lónìí àkòrí tí a máa ṣiṣẹ́ lórí náà ni a pè ní ìṣẹ́gun lórí ayé, victory over the world. Ìṣẹ́gun lórí ayé. Torí náà wọ́n tún kà nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 4 ọ̀hún bákan náà tí ó wí pé, ẹ̀yin ọmọ mi, tí Ọlọ́run ní ẹ̀yin sì ti ṣẹ́gun wọn, nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Bàbá, màmá, arákùnrin pẹ̀lú arábìnrin tó lórí ọ̀fẹ́ láti máa wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, kí ni ẹ̀ ń dojú kọ? Kí ni ẹ̀ ń là kọjá? Kí ni ó dàbí ẹni wípé ó kù díẹ̀ káàtó tí ẹ sì ti wá ń wò wípé bóyá ó ti pin náà nìyẹn, tàbí tí ó lè máa fún yín ní ìpòrúurú ọkàn, tàbí tí ó lè máa yọ yín lẹ́nu? Ìwé mímọ́ ń sọ fún wa níbí nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 4. Òun ló ń wá ń tẹ́ ń pẹlẹ mọ́ fún wa pé àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó ní tí Ọlọ́run ni àwa ń ṣe o. Torí náà ẹ mọ̀ wípé ẹ ò ní lè darapọ̀ mọ́ bí ayé ti ń ṣe. Ẹ̀yin pẹ̀lú ẹ kò ní lè rìn bí àwọn tí ó wà nínú ayé bí wọ́n ti ń rìn. Ẹ̀yin pẹ̀lú ẹ ò sì gbọ́dọ̀ rí wípé gbogbo ń tẹ́ ń dojúkọ yẹn gbé ẹni pé ó ti ṣẹ́gun yín rárá. Ìṣẹ́gun wa dájú, ó wà nínú Kristi Jésù. Ó wá ń pè wá ṣàkíyèsí, ẹ̀yin ọmọ mi, tí Ọlọ́run ní ẹ̀yin sì ti ṣẹ́gun wọn, nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. In a situation whereby it looks or it seems as if you've been defeated, ní àwọn nǹkan kan tí ẹ̀ ń dojú kọ yẹn, àwọn ìlà kọjá yín, ó lè dàbí ẹni wípé ẹ̀yin pé ẹ ti fìdí rẹmi. Ó lè dàbí ẹni wípé ẹ bá ìjákulẹ̀ pàdé. Ó lè dàbí ẹni wípé ẹ̀yin pẹ̀lú ti ní nǹkan kan tí à ń pè ní failure. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé kò rí bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀ ni. The situation seems to be so. Ó dàbí ẹni wípé nǹkan ò lọ déédéé bó ṣe yẹ kó lọ. Ó dàbí ẹni wípé ẹ fìdí rẹmi. Ó dàbí ẹni wípé wọ́n gbé ayé ṣẹ́gun yín, rárá kò rí bẹ́ẹ̀. Ó ní, ẹ̀yin ọmọ mi, tí Ọlọ́run ní ẹ̀yin, whoever is of God, ó ti borí ayé. He said in verse 4 in English, let me read. He said, ye are of God, little children, and have overcome them, because greater is he that is in you than he that is in the world. Ẹni tí ó wà nínú wa, ẹni tí ó ń bẹ nínú wa yẹn, ó ju ẹni tí ó ń gbé inú ayé yìí lọ. Tàwa lẹni tó ń gbénú wa, torí nípasẹ̀ ẹni tó ń gbénú wa yìí náà ni àwa ọmọ Ọlọ́run ṣe ní ìṣẹ́gun. Dádì àti mọ́mì, ta lẹni tó ń gbénú yín? Ìyẹn náà ni ó mú mi lọ sínú ìwé Jòhánù kan náà, ìwé Jòhánù kìíní orí 5 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 sísàlẹ̀ rẹ̀. Ó ní kí olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ni Kristi, a bí nípa ti Ọlọ́run, àti gbogbo ẹni tí ó fẹ́ràn ẹni tí ó bí ni, ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀ pẹ̀lú. I want us to understand this place very well. The Bible in the book of 1 John chapter 5 verse 1 says,
Whosoever believeth that Jesus is the Christ is born of God. Torí ní orí kẹrin ẹsẹ̀ kẹrin ni ó ti pè wá, ó ní ẹ̀yin ọmọ mi. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń bá wa wí ńbẹ̀, ti Ọlọ́run ni ẹ̀yin. Mo wá ń béèrè pé báwo la tiẹ̀ ṣe fẹ́ mọ̀ pé ti Ọlọ́run ni wá gan? Àwọn wo ni ti Ọlọ́run? Torí wípé ọ̀rọ̀ yẹn sọ wípé ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run ni ẹ̀yin, ẹ̀yin sì ti ṣẹ́gun wọn. Àwọn wo lẹ ṣẹ́gun? Ó wá tẹ̀síwájú ní nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. A fọ́ ọ̀rọ̀ yìí sí mẹ́rin. Ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run ní ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run yìí sọ pé àwọn kan ti Ọlọ́run ni, àwọn ọmọ Ọlọ́run. Ó pè wá ní àwa ẹni ti Ọlọ́run. Ó wá ní àti ṣẹ́gun, ìpele ìkejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ó pé ṣíṣẹ́gun tá a ṣẹ́gun yẹn àwọn kan la ṣẹ́gun, ẹ ti ṣẹ́gun wọn. Nígbà náà ni ó wá mú ẹsẹ̀ kẹrin, tó wá mú ọ̀rọ̀ kẹrin wọlé. Ó nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Èyí ló wá mú ìbéèrè lọ́wọ́ wípé ta lẹni tí ń bẹ nínú wa. Now, ẹsẹ̀ ọ̀rọ̀ yìí a wá rí ìtumọ̀ rẹ̀ dáadáa nínú ìwé Jòhánù kínní ọ̀hún bákan náà orí 5 ẹsẹ̀ kínní tó ní olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ni Kristi a bí nípa ti Ọlọ́run. Ó ní whosoever believeth that Jesus is the Christ is born of God, and everyone that loveth him that begat loveth him also that is begotten of him. Torí pé a bí nípa ti Ọlọ́run, àti gbogbo ẹni tí ó fẹ́ràn ẹni tí ó bí ni ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀ pẹ̀lú. So ọ̀nà àkọ́kọ́ tí ẹ fi kọ́ mọ̀ wípé ti Ọlọ́run ni yín, òun ni wípé ẹ jẹ́ ẹni tí ó gbàgbọ́ nínú Kristi Jésù. Ta ni Kristi? Kristi ni ẹni ìfòróróyàn ni, òun ni olùgbàlà, òun ni Mèsáyà, òun ni ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. So therefore ẹni tó bá ti wá gbàgbọ́ pé Jésù ni Kristi yẹn o, and you know that pé Kristi yìí ti Ọlọ́run ni, it is the Christ of God. Kristi yìí ti Ọlọ́run ni. Gbogbo ènìyàn tó bá ti wá gbàgbọ́ pé Jésù yìí ni Kristi, ìyẹn ni àkọ́kọ́, ìyẹn gan ni a lè kọ́kọ́ pè ní àmúyẹ àkọ́kọ́ tí a fi mọ̀ wípé ti Ọlọ́run ni eléyìí. Torí ní ẹsẹ̀ kẹrin orí kẹrin ìwé Jòhánù kínní ọ̀hún ló ti pè wá ní ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run ni ẹ̀yin. Then how do we know pé ti Ọlọ́run ni wá? Bí a ṣe mọ̀ pé ti Ọlọ́run ni wá nìyí o. Àkọ́kọ́ ni wípé ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ni Kristi a bí nípa ti Ọlọ́run, nípasẹ̀ rẹ̀ ni a gba ìsọdọmọ. Bí ẹ bá rántí nínú ìwé Jòhánù, ìwé ìrere Jòhánù kìí ṣe ti ìpísítìlù báyò, ìwé ìrere Jòhánù orí kìíní ní ẹsẹ̀ 12 ó ní ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á, ṣùgbọ́n iye àwọn tí ó gbà á gbọ́ ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ní abala kejì 12b yẹn gẹ́gẹ́ ni mo fẹ́ dì mú bẹ̀, ṣùgbọ́n iye àwọn tí ó gbà á gbọ́ ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. So now you must believe that Jesus is the Christ, and what Christ means is the Messiah, the anointed one. Òun ni ẹni tí a yàn, òun lẹni tí ó wá kú lórí igi àgbélébù, òun lẹni tí ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Lẹ́yìn ètùtù tó ti ṣe kò tún ṣètùtù míì mọ́, kò tún ṣẹbọ míì mọ́. A nílò láti pe ewúrẹ́ pàgùntàn pa nǹkan rárá, torí ẹ̀jẹ̀ ewúrẹ́, ẹ̀jẹ̀ àgbò, ẹ̀jẹ̀ àgùntàn, ẹ̀jẹ̀ èyíkéyìí ohunkóhun tí ó lè wù kẹ́ ẹ máa ta sílẹ̀ kò tó. Nítòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ wípé láìsí ìtàjẹ̀sílẹ̀ ìmúkúrò ẹ̀ṣẹ̀ ò sí. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, àmọ́ ẹ̀jẹ̀ wo la nílò bí kò ṣe ẹ̀jẹ̀ tí ó kó ẹ̀ṣẹ̀ ẹni lọ lẹ́ẹ̀kan ṣoṣo, once and for all. Ẹ̀jẹ̀ tí ò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí ò lábùkù. Ẹ rí i pé àwọn àṣà àti ìṣe kan ní ilẹ̀ adúláwọ̀ nígbà kan, wọ́n á tiẹ̀ mọ́ sọ wípé ẹ̀jẹ̀ àjòjì ni àwọn nílò láti fi ṣe ètùtù. Wọ́n á mú ènìyàn kan, wọ́n á nítorí pé wàhálà ń bẹ ní tàbí lásìgbò ń bẹ nínú ìlú, wọ́n á wá ènìyàn kan, wọ́n á ní kí wọ́n séde o, kí séde ó wà, kí wọ́n gbé orò káàkiri. Tí a bá ti wá rí àjòjì kan tó wọnú ìlú wá, ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n máa fi ń ṣètùtù. Mo wá fẹ́ jẹ́ ká mọ̀ wípé òye yé wọn pé láìsí ìtàjẹ̀sílẹ̀ ìmúkúrò ẹ̀ṣẹ̀ ò sí, àmọ́ ẹ̀jẹ̀ ẹnikẹ́ni tó lè wù wọ́n mú, ẹnikẹ́ni tó lè wù kí wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìrúbọ kò lè jẹ́ ìtẹ́wọ́gbà. Reason being òun ni wípé ẹ̀ṣẹ̀ àti wàhálà ní ń bá wọn wọ̀ yá àjà nílùú, torí pé ẹ̀ṣẹ̀ wọn ló mú wàhálà lọ́wọ́. Torí wọn ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí, tí ò bá dẹ̀ sí ẹ̀ṣẹ̀ kì í sí ìjìyà. Bí ẹ̀ṣẹ̀ bá ti wà dandan ni kí ìjìyà ó wà.
ìjìyà ni wọ́n máa ń mú kí àwọn ènìyàn fẹ́ túbá láti wá ojú rere pé kí a lè rúbọ, kí a lè mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò. Ní ìsinyìí ẹ̀jẹ̀ ẹni tẹ́ ẹ mú, ènìyàn tẹ́ ẹ mú wá tẹ́ ẹ pa tẹ́ ẹ fi ṣètùtù, mebẹ́ lẹ́ṣẹ̀ náà lòun náà. Bíbélì wípé gbogbo ènìyàn tí a bí nípasẹ̀ ẹ̀jẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Ẹnikẹ́ni tí a bí nípasẹ̀ ìbálòpọ̀ akọ àti abo, onísáàmù wípé nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi gbé lóyún mi. Kò sí ẹni náà tó wà láyé. Bẹ́ẹ̀ bá wo ìwé Róòmù orí kẹta ni tí ó sọ̀rọ̀ ní ẹsẹ̀ 23 fún wa wípé gbogbo ènìyàn sáà ni ó ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. All of us we've come short of the glory of God. Torí wípé we are all sinners, we've all sinned. Gbogbo wa la dẹ́ṣẹ̀ yìí. Ṣẹ́rí ẹ̀ṣẹ̀ yìí àjogúnbá ni. Àwọn bàbá ńlá àti ìyá ńlá wa àkọ́kọ́, Ádámù Néfà, àwọn ni wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀ nínú ọgbà. Àwọn náà ni wọ́n dágbádá àti bùbá àtẹ̀wò àti ṣòkòtò ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn. Látìgbà náà láti jogún ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ohun àjogúnbá. Gbogbo ènìyàn tí a wá ń bí, ẹ rí wípé nípasẹ̀ ẹ̀ṣẹ̀ náà ni wọ́n ní ìbálòpọ̀. Gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ẹ̀jẹ̀ ni ẹ̀ṣẹ̀ wà, ó wá di àjogúnbá. Torí náà kò sẹ́ni tó ń bẹ nínú ayé yìí tí ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Bí wọ́n bá wá mú irú ẹnìkan bẹ́ẹ̀ tán ní àjòjì ni tán fi rúbọ, wọ́n fẹ̀ṣẹ̀ náà rúbọ, fẹ̀ṣẹ̀ ni kò jẹ́ ìtẹ́wọ́gbà. Torí ìjà tó ń bẹ ńlẹ̀ láàrin Ọlọ́run àti ènìyàn ò lè parí ẹ̀. Ọlọ́run tìkára rẹ̀ ló lè ṣe ìlàjà. Èrèdí náà nìyẹn tó fi rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, ẹni tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Ìbí Jésù nìkan ló yàtọ̀, kò sí ìdàpọ̀ akọ àti abo. Wọn ò lóyún Jésù nínú ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí onísáàmù ti wí, gẹ́gẹ́ bí a ti bí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ láti orí Káínì dórí Ébẹ́lì títí dórí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, dórí ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi. Gbogbo ènìyàn tá a bí láti ìgbà Káínì òun Ébẹ́lì wá, ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wọn. Ìbí ẹ̀ṣẹ̀ la bí wọn, nínú ẹ̀ṣẹ̀ ni a lóyún wọn, nínú ẹ̀ṣẹ̀ náà la bí wọn sáyé. Ẹ̀jẹ̀ wọn ò lè jẹ́ ìtẹ́wọ́gbà. Èrèdí ni ẹ̀rí pé nígbà tí Káínì pa Ébẹ́lì, ẹ̀jẹ̀ rẹ̀ ń sọ àwọn tí ó ń sọ jáde, ó ń kígbe fún ẹ̀san ni. Ẹ̀jẹ̀ Jésù nìkan ni ò kígbe fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Jésù nìkan ni ó ń kígbe fún ìrònúpìwàdà. Òun nìkan ló ń kígbe fún ìtúsílẹ̀. Òun nìkan ló ń kígbe fún ìdáǹdè. Òun nìkan ló ń kígbe fún àlàáfíà. Gbogbo ẹ̀jẹ̀ yìí tó kù tó lè wù ká ta sílẹ̀ kò lè ṣiṣẹ́ kankan jù wípé kó máa kígbe fún ẹ̀san lọ. Torí wípé ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ náà ni. Èrèdí náà nìyẹn tó fi jẹ́ wípé Jésù wá sáyé tí a sì kàn mọ́gi àgbélébù tó sì jíǹde lọ́jọ́ kẹta kí èmi pẹ̀lú rẹ kí a lè mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Torí náà o ò nílò ẹ̀jẹ̀ ewúrẹ́ mọ́, o ò nílò ẹ̀jẹ̀ àgùntàn kankan mọ́, o ò nílò ẹ̀jẹ̀ àgbò tàbí ti ẹdìyẹ tàbí tẹyẹlé tàbí nǹkan kan. Rárá o, lẹ́ẹ̀kan náà ni Jésù kú lórí igi àgbélébù tó sì ṣe ìtúsílẹ̀ fún gbogbo àwọn tó bá wá gbà gbọ́. Ẹ wá rí i pé àmúyẹ àkọ́kọ́ leléyìí o, àmúyẹ àkọ́kọ́ leléyìí o. That's the very first quality you must possess. Àwọn wo tó sọ ẹ̀yin ọmọ mi tí Ọlọ́run ní ẹ̀yin sì ti ṣẹ́gun wọn. Then how do we know pé tí Ọlọ́run ní àwa? Ó wá tàn mọ́lẹ̀ sí ní orí 5 ẹsẹ̀ 1. Ó ní olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ni Kristi, a bí nípa ti Ọlọ́run. Jesus is Christ, is born of God. Ẹni tó bá wá gbàgbọ́ bẹ́ẹ̀, ó ní àti gbogbo ẹni tí ó fẹ́ràn ẹni tí ó bí ni, ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀ pẹ̀lú. Nípa èyí ni àwa mọ̀ pé àwa fẹ́ràn àwọn ọmọ Ọlọ́run nígbà tí àwa fẹ́ràn Ọlọ́run tí a sì ń pa òfin rẹ̀ mọ́. Ẹsẹ̀ 3, ó ní nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run pé kí àwa kí ó pa òfin rẹ̀ mọ́. Òfin rẹ̀ kò sì nira. Bàbá màmá, òfin Ọlọ́run ò nira. Bó o la ṣe mọ̀ pé òfin Ọlọ́run ò nira? Nítòótọ́ tí a bá lọ sínú ìwé gbogbo àwọn òfin tí a ní, òfin 10 ni gbogbo wa kò tiẹ̀ nílò ká ṣe máa ṣàlàyé ẹ̀. Òfin àkọ́kọ́, ẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, ẹ fi gbogbo àyà rẹ àti ọkàn rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Ìwọ ò gbọ́dọ̀ ṣàgbèrè, ìwọ ò gbọ́dọ̀ ṣe pàǹṣágà, ìwọ ò gbọ́dọ̀ jalè, ìwọ ò gbọ́dọ̀ pànìyàn, ìwọ ò gbọ́dọ̀ porúkọ Ọlọ́run rẹ lásán. Bẹ́ẹ̀ gbogbo àwọn òfin 10 yìí kò nira. Lójú ọ̀pọ̀lọpọ̀ wọ́n rò pé ó nira ni. Èrèdí náà lélẹ́yìí tí Jésù fi simplify ẹ̀ nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Jésù pé Jésù ní pé òfin àkọ́kọ́ máa béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní òfin àkọ́kọ́ lélẹ́yìí tó lágbára gan. Òun náà ní wípé fi gbogbo àyà rẹ, ọkàn rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Ó wá ní èkejì tó dàbí rẹ̀, fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Nínú méjèèjì yìí o ti kógojá. Torí ẹni bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀ kò ní gbàyàwó ẹ̀. Ẹni bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀ kò ní bá ṣàgbèrè. Ẹni bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀ kò ní jí nǹkan rẹ̀. Ẹni tó jíwó rẹ̀ lánàá bó bá fẹ́ràn rẹ̀ ò ní jí lówó.
torí ó mọ̀ wípé owó rẹ̀ tó jíun yóò dùn, ó mọ̀ pé ó ṣe níkà nìyẹn, ó mọ̀ pé n tó ò fẹ́ kán ṣe sí ọ ò ní ṣe sọ́mọ ẹnì kejì torí o fẹ́ràn ara rẹ. Kò sẹ́ni tó lè jẹ́ sọ wípé òun fẹ́ràn ara òun, òun sì fẹ́ràn ara òun kó wá mú àdá kó wá géra rẹ̀ lọ́wọ́, òun sì fẹ́ràn ara òun kó sì mú ọ̀bẹ kó gúnra rẹ̀ lọ́bẹ. Kò rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó jẹ́ wípé òun fẹ́ràn ara òun kó wá gbé májèlé kó pò ó jẹ kó gbé májèlé jẹ. Torí náà bó ṣe fẹ́ràn ara rẹ yẹn ó wà fẹ́ ọmọnìkejì rẹ bẹ́ẹ̀, torí pé o ò lè wóra rẹ ṣùṣù kó gbé májèlé jẹ. Kí wàá ló dé tó fẹ́ gbé májèlé fọmọ ẹnìkejì rẹ jẹ? O ò lè wóra rẹ ṣùṣù kó gúnra rẹ lọ́bẹ. Kí wàá ló dé tó fẹ́ gún ọmọnìkejì rẹ lọ́bẹ? O ò lè wóra rẹ ṣùṣù kó ní n ó ṣara mi ládàá. Kí wàá ló dé tó fẹ́ ṣa ọmọnìkejì? O ní fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Torí o ò ní sọ pé mo fẹ́ràn ara mi àbí mo wá fẹ́ràn kó wá ní kẹ́nìkan wá máa bá ìyàwó rẹ ṣe. Torí náà n tó ò fẹ́ ń ṣe sí ìyàwó rẹ má ṣe sí ìyàwó oníyàwó, ohun tó ò fẹ́ ń ṣe sọ́kọ rẹ má ṣe sọ́kọ ọlọ́kọ, n tó ò fẹ́ ń ṣe sí ọ má ṣe sẹ́lòmíì. Torí náà òfin Ọlọ́run ò nira, it's so simple. Jésù sọ wípé méjì yẹn kò nira, fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, gẹ́gẹ́ bí a ti rí kànú ìwé Jòhánù kìíní orí 5 ẹsẹ̀ 7. Bí nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run o, pé kí àwa kí ó pa òfin rẹ̀ mọ́, òfin rẹ̀ kò sì nira. Òfin Ọlọ́run ò ṣe kíni? Kò nira. Ẹ jẹ́ kí a lọ sí inú ìwé Matthew orí 11 ẹsẹ̀ 30. Matthew chapter 11 verse 30. Matthew 11:30. Ó ní nítorí àjàgà mi rọrùn ẹrù mi sì fúyẹ́. Náà torí àkòrí ọ̀rọ̀ wa sọ wípé ìṣẹ́gun lórí ayé, victory over the world. Gbogbo kò sí, torí Jésù fúnra rẹ̀ ló gbà wá nímọ̀ràn pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí lẹ́yìn, ó ní kí ó gbé àgbélébù rẹ̀ kó sì máa tọ̀ mí lẹ́yìn. Ní ìsinyìí ó wá ń sọ fún wa wípé àjàgà mi rọrùn. Kí ni ó ṣẹlẹ̀ kó tó di pé adébẹ̀? Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 22 from verse 28. Ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ó ní ẹ gbà àjàgà mi sí ọrùn yín kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Nígbà tí a wá di ẹsẹ̀ 30, ó ní nítorí àjàgà mi rọrùn ẹrù mi sì fúyẹ́. Àjàgà Jésù òun ni òfin méjì tí mo kà sí yín létí lẹ́ẹ̀kan yẹn, ó rọrùn púpọ̀ púpọ̀. Ẹ rí wípé Bíbélì ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa nígbà tí Paul apostoli tó gba àwọn ènìyàn nímọ̀ràn pé ohun ìjà wa kì í ṣe ti ara o, kì í ṣe ti ọ̀kọ̀, kì í ṣe ti àdá, kì í ṣe ti ìbọn, ṣùgbọ́n ó ní agbára láti ṣe kíni? Láti wó àwọn ibi gíga nì, láti wó wọn palẹ̀. Torí náà nǹkan kan ṣẹlẹ̀ sí Jésù nínú ìwé Mátíù bákan náà orí 16 yẹn, Matthew 26 from verse 52 to 53. Nígbà tí Júdásì tí ó dé láti fi Jésù hàn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbẹ̀ tí ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn fa idà yọ láti gé etí ọmọ àlùfáà. Jésù wá fún wọn lésì níbí o from verse 52, Matthew 26:52. Ó ní nígbà náà ni Jésù wí fún pé fi idà rẹ sí ipò rẹ, nítorí pé gbogbo àwọn tí ó mú idà ni yóò ti ipa idà ṣègbé. Nígbà tó wá dé verse 53, ó wá ní ìwọ ṣe bí èmi kò lè ké pe bàbá mi, òun ìbá sì fún mi ju lígíọ́nì áńgẹ́lì 12 lọ lójú kan náà yìí. Ìtí Jésù sọ ni wípé àjàgà tó mú wá sáyé ó rọrùn o, àjàgà tó rọrùn, àjàgà àlàáfíà, àjàgà ìsinmi. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹni tí ó ní ìṣẹ́gun lórí ayé lélẹ̀, you know that the battle is no longer yours. Whatsoever you are facing, ogun yìí kì í ṣe tèmi bí kò ṣe ti Ọlọ́run. When you get to Exodus 14:14, Mósè sọ ọ̀rọ̀ kan fún wọn níbẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Ó ní the Lord will fight for you and you shall do what? You shall hold your peace. Ẹ̀yin o tí ẹ nípìn nínú ọ̀ràn yìí o. When you become a born again, when you become a Christian, your battle is no longer your battle. That fight is no longer your fight. Ohun ìjà wa kì í ṣe nípa ti ara mọ́. The only place where you can be violent is in the spirit realm. Níbi àdúrà, nínú ẹ̀mí, níbẹ̀ yẹn nìkan lẹ ti lè gbóná. Èrèdí nìyẹn tó fi ń sọ wípé nígbà ayé Jòhánù onítẹ̀bọmi ní ìjọba Ọlọ́run ti di àfagbára wọ̀, àwọn alágbára náà fipá gbà, kì í ṣe nípa ọ̀kọ̀ tàbí àdá tàbí nípa ìbọn, no, but in the spirit realm, nínú ẹ̀mí, kí a gbóná nínú ẹ̀mí,
kí wọ́n mọ̀ wípé akọni ẹ̀mí náà àwọn eléyìí wọn kì í ṣe akọni nípa tara. No, you don't need àwọn ohun ìjà ti ara yẹn. O ò nílò láti bẹ́nikẹ́ni yòdì, o ò nílò láti bẹ́nikẹ́ni jà, o ò nílò láti gbójú aga sẹ́nikẹ́ni, bọ̀ nínú ẹ̀mí ó jẹ́ akọni. Torí gẹ́lẹ́ tó ti gbàgbọ́ ó ti mọ̀ pé ìjà yìí kì í ṣe tiẹ̀ mọ́. Jésù ti jẹ́ á mọ̀ nínú ìwé ìrere Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n, John 16:33, níbẹ̀ ló ti ṣàlàyé fún ẹ pé nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀ kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú yín. Nínú ayé ẹ̀yin ó ní ìpọ́njú o, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. The victory is so certain. Ìṣẹ́gun yẹn ìṣẹ́gun tó dájú ni, because the battle, it is not your battle to fight. That war, it is not for you to fight. It is the battle of the Lord. Ológun lolúwa, jagunjagun ní orúkọ rẹ̀, ó máa ń ṣẹ́gun ní ajagun ṣẹ́gun òde ọ̀run ni. Torí náà ni orin yẹn ṣe ń sọ fún alẹ́kan pé aṣẹ́gun àti ajogun ni a jẹ́ nípa ẹni, oh my God, nípa ẹ̀jẹ̀ Jésù a ní ìṣẹ́gun. The victory is certain. Torí pé nígbà tí Jésù ti lè ṣẹ́gun lórí igi àgbélébùú, torí náà ìṣẹ́gun wa náà ti dájú. Àwa ti ní ìṣẹ́gun lórí ayé. Bàbá màmá, kì í ṣe bí ló ṣẹ̀ṣẹ̀ máa borí yín, kì í ṣe ìyàn tó ń jà ni ó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ́gun yín, kì í ṣe àìrí aṣọ wọ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ́gun. No, kì í ṣe ti economy olóṣèlú máa wá break yín down. No, kò sí nǹkan kan kí wá gan ló ṣe kò sí nǹkan kan tó yẹ kó lè break yín mọ́, because already Jésù ti fún wa ní ìṣẹ́gun yẹn. Torí pé Jésù fúnra rẹ̀ ti ṣẹ́gun lórí igi àgbélébùú. Nínú àwọn ọ̀rọ̀ méje tí Jésù sọ lórí igi àgbélébùú ló ti sọ wípé ó parí. It is finished. The battle, it is finished. Mo ti jà á lájàyè gẹ́gẹ́ bí ó ti sọ fún wa nínú ìwé ìrere Jòhánù yẹn orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n pé nínú ayé àwa yóò rí ìpọ́njú yẹn o, ṣùgbọ́n ká tújú ká, because the victory is certain. Mo ti ṣẹ́gun ayé náà. Kò sọ wípé àwa la ṣẹ́gun. Ó wá ń jẹ́ ká mọ̀, because ìṣẹ́gun yẹn kì í ṣe tiwa. A rí ìṣẹ́gun yẹn nínú Jésù. Jésù ló ṣẹ́gun. Nínú ìṣẹ́gun yẹn làwa ti tap victory tiwa pé yes, the victory belongs to us. Torí ìṣẹ́gun lórí ayé. Ẹnikẹ́ni tó wá ti gba Jésù lólúwa àtolùgbàlà tó di àtúnbí ní tòótọ́ ni o. Ẹnikẹ́ni tí ó di àtúnbí ní tòótọ́ tó gbà pé Jésù yìí ti Ọlọ́run ni, tó gbà pé Kristi ti Ọlọ́run ni, tó ń pẹ̀lú sì dúró nínú ìfẹ́ rẹ̀, ìṣẹ́gun rẹ̀ ṣe kíni? Ó dájú. Torí náà ebi ò lè gbé yín ṣubú mọ́. Ẹ já lọ sínú ìwé Róòmù yẹn, ká lọ wo ohun tó wà ńbẹ̀. Torí pé àwa ju aṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Ó wá kí wá ló fẹ́ yà wá kúrò nínú ìfẹ́ ẹni tó ṣẹ́gun fún wa yìí. Kí ni ẹni náà tí ó fẹ́, kí ni òun náà tó ṣẹ̀ fẹ́ sọ tó fẹ́ jẹ́ bàbàrà. Paul apostole sọ wípé ta ni yóò ha yà wá kúrò nínú ìfẹ́ Kristi. Mo ti wà nínú ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ karùndínlógójì, Romans chapter 8 from verse 35 síwájú. Ó ní ta ni yóò ha yà wá kúrò nínú ìfẹ́ Kristi. Ìpọ́njú ni, tàbí wàhálà, tàbí inúnibíni, tàbí ìyàn, tàbí ìhòhò, tàbí ewu, tàbí idà. Nígbà tí a di ẹsẹ̀ kẹrìndínlógójì, ó ní gẹ́gẹ́ bí a ti kọ pé nítorí rẹ̀ ni a ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́, à ń kà wá sí bí àgùntàn fún pípa. You know, it is part of us as a Christian. Gbogbo wọ̀nyí, ó gbọ́dọ̀ wà lára wa. Àwọn nǹkan tí à ń là kọjá lójoojúmọ́ ni kò yẹ kó jẹ́ bàbàrà mọ́. Kò yẹ kó ṣẹ̀ wá máa jẹ́ nǹkan kan tí ó ṣẹ̀ wá máa gbé yín lọ́kàn sókè, tàbí tí ẹnìkan lè máa fi bú yín. Màmá, wọ́n ṣẹ̀ wá fi ń bú yín pé ọjọ́ tẹ́ ti ń lọ chọ́ọ̀chì kí lẹ gbà bọ́bẹ̀. Ṣèbí ọwọ́ wa náà lẹ ti wá ń gbà àwọn ẹ̀bà, lẹ ń gbà àwọn gàrí, lẹ ń ṣe kankan. No, ìṣẹ́gun yín jù bẹ́ẹ̀ lọ. Ìtàn wọn rí náà wọ́n rí yẹn, ìtàn wọn mọ̀ náà wọ́n mọ̀. But what you are seeing is different from what they see. Àjànfẹ́, mo ti sọ fún wa lórí ètò ìrí pé ní ẹnu ọ̀nà dáradára ni, at the beautiful gate, ọmọkùnrin yẹn gan ó ríra rẹ̀ bíi bẹ́gà ni. Àwọn èèyàn tán kọjá ń bẹ ojú tán fi ń wò ni pé bẹ́gà, ṣùgbọ́n Pétérù ò rí bíi bẹ́gà ńgbà tó débẹ̀. Peter was seeing something different. Nítorí yàtọ̀ sí táwọn pásítọ̀ tó kù tán ti gbabẹ̀ kọjá ń tán rí ọ̀tọ̀. Àwọn evangelist tán gbabẹ̀ kọjá, àwọn wòlíì ti gbabẹ̀ kọjá, oríṣiríṣi àwọn èèyàn náà ti gbabẹ̀ kọjá. Ẹni tó ń tọrọ owó gan, ẹ fún mi ní 10 naira, ẹ fún mi ní 20 naira, ìrí tó ríra rẹ̀ nìyẹn. Ipò tó fira rẹ̀ sí ni ẹ wípé ayé ti ṣẹ́gun òun, ipò tó ń wà ní ẹ bẹ́gà lòun, arọ lòun o, kó ń sáà gba 10 naira, kó ń gba 20 naira, tó ń wáyé wá ṣe nìyẹn. Ṣùgbọ́n Pétérù, ẹni tí ó mọ ẹni tí Jésù ń ṣe, ẹni tó wà nínú Kristi Jésù, ẹni tí òye Kristi yé, ẹni tí ó rí nǹkan míì tó yàtọ̀, mọ̀ pé no,
kì í ṣe ipò tọkùnrin yẹ kó wà lélẹ̀. He was see something different. Torí náà ló ṣe wí fún pé tó bá jẹ́ pa ti wúrà àwọn fàdákà tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, èmi ò ní láti fún ọ. I don't have it with me, but mo ní tó ju wúrà òun fàdákà lọ́wọ́. Mo ní, oh my God, ìwọ lè mọ ríra rẹ wípé arọ ni ẹ́, oh my God, but mo ní nǹkan kan tó ju arọ lọ. Mo ní tó lè sọ arọ tó lè jẹ́ kí ó rìn tí arọ yóò máa fi fò fáyọ̀. Ìyẹn lèmi fẹ́ introduce sí ẹ. Ó ní orúkọ Jésù Kristi, èyí lèmi ní o, rise up and walk. Ṣùgbọ́n ọmọkùnrin nítorí wípé kò ríra rẹ̀ bí ẹni tó lè rìn, kò rí i pé òun lógo, kò tiẹ̀ rí wípé òun gan lè jẹ́ èèyàn, ó ríra rẹ̀ bí atọrọ, ẹni tí ó sá àtọrọ kú. Ó kọ̀ jálẹ̀ kò dìde. Pétérù wípé akóbánilé léyìí, Pétérù dì lọ́wọ́ mú, ó fà á dìde. Àní ó dìde kúrò ní ìkóríta yìí. Bíbélì jẹ́ ó yé wa wípé ọkùnrin yìí sá wọnú tẹ́ḿpìlì lọ, ó ń fò fáyọ̀. Àwọn ènìyàn tí wọ́n ti kọ́kọ́ rí tẹ́lẹ̀ ń wò pé iṣẹ́ kìí ṣe ọkùnrin tá a rí lẹ́ẹ̀kan lélẹ́yìí ni, bó ìgbé ayé ẹ̀ ti yí padà. And that is the victory of the Lord Jesus Christ. Àyànfẹ́, torí náà bóyá ebi ń pa ọ́ lónìí kò túmọ̀ sí pé ò ní jẹun lọ́la o. That your clothes kò ju ẹyọ kan lọ tàbí bíi méjì. Wọ́n lè máa bú ọ ládùúgbò pé ṣèbáṣọ tó wọ̀ lánàá ni ilẹ̀ ti ṣú bẹ́ẹ̀ ó ti lọ fọ́ kó lè gbẹ kó lè rí lò láàárọ̀ ọjọ́ kejì. That does not mean pé ò ní máa fún àwọn èèyàn láṣọ lọ́la o. Àyànfẹ́, torí pé òun fẹsẹ̀ rìn lónìí, bàtà rẹ ti jẹ kúmbà, kò túmọ̀ sí pé ò ní fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn lọ́la. Eléyìí kì í ṣe òpin. Paul apostol kí ló fẹ́ yà wá kúrò ńbẹ̀? Ṣé torí pé wọ́n ń bú ọ pé òun fẹsẹ̀ rìn ló fẹ́ yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìyẹn náà ló fẹ́ jẹ́ kó rò wípé o fẹ́ lọ rè wọ́gbọ́n dá sọ́rọ̀ ara rẹ. Rárá o, kò sọ́gbọ́n míì níbò míì mọ́. Bíbélì mi fìdí ẹ̀ múlẹ̀ fún mi nínú ìwé Kọ́ríńtì kínní ni orí kìíní ẹsẹ̀ 17. Ó jẹ́ kí n mọ̀ wípé Kristi Jésù òun ni ọgbọ́n Ọlọ́run, òun ni agbára Ọlọ́run, òun ni ipá Ọlọ́run. Kò tún sí agbára níbò míì mọ́. Ẹ̀gbọ́n tí ìwé Fílípì orí kejì ẹsẹ̀ 9 ni ó ní torí pé a ti gbé ga gidigidi, a sì ti fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, pé lórúkọ Jésù Kristi kí gbogbo eékún kí ó wólẹ̀. Jésù fúnra rẹ̀ sọ̀rọ̀ nínú ìwé Mátíù yẹn, ó jẹ́ ká mọ̀ gbogbo agbára tí ń bẹ láyé àti lọ́run láti fi fún mi. All power, gbogbo agbára. Torí náà níbo ló tún wá agbára lọ? Níbo ló tún wá ìṣẹ́gun lọ? Níbo ló tún wá ayọ̀ lọ? Kò síbòmíì tó fẹ́ wá lọ sí bí òṣèlú Jésù. Tó o bá ti ráyọ̀ nínú Jésù, kò síbòmíì tó ti fẹ́ rí. Tó o bá ti wá rí ìṣẹ́gun nínú Jésù, kò síbòmíì tó ti fẹ́ rí. There's no victory elsewhere. Victory is in the Lord Jesus Christ. Ó ti ṣẹ́gun ayé. So nínú ẹnìkan ni victory ti sure. Nínú ẹnìkan ni. Torí náà dúró gẹ́gẹ́ bí Paul ti wí pé ta ni yóò há ayé àwa kúrò nínú ìfẹ́ Kristi yìí? Ṣé ìpọ́njú ni? My God, is it affliction? Tí a bá ń sọ̀rọ̀ nípa affliction, àwọn tí àbí tribulation, whatsoever you call it, àwọn tí wọ́n ní, àwọn ni à ń pè ní àwọn àpọ́stélì Jésù yìí. Àti rí àwọn oh my God, nígbà tí wọ́n pa Pétérù, wọ́n kàn mọ́gi àgbélébù bíi Jésù ni. Ó tiẹ̀ tún sọ fún wọn wípé ẹ wo, ẹ má kàn mí bí ọ̀gá mi, ṣe mọ̀ pé ẹ kan Jésù báyìí ni. Nígbà ẹ bá kan èmi, ẹ dorí tèmi kọsàlẹ̀, jẹ́ kó rí géèmì dorí kodò láti kàn. Àwọn eléyìí mọ tí à ń pè ní inúnibíni, wọ́n mọ tí à ń pè ní tribulation, wọ́n mọ tí à ń pè ní affliction. Ó tí ì rí nǹkan kan, wọ́n sì ń sọ wọ́n pẹ̀lú ìgboyà wípé kí wá ló fẹ́ yà wá kúrò nínú ìfẹ́ Kristi. Nígbà tí àwọn ikú yẹn dé, inú Pétérù ń dùn pé ọpẹ́ o, èyí tí mo ti ń retí látọjọ́ yìí náà rèé, àṣẹ́mi náà máa kú bí Jésù ṣe kú bí ọ̀gá mi. Àwọn Jòhánù onítẹ̀bọmi wọ́n gé lórí ni, ṣé o gbàgbé? Torí náà kí ló fẹ́ yà ọ́? Kí ló fẹ́ mú ọ kúrò nínú ìfẹ́ Kristi? Ṣé wàhálà ni? O sọ pé wàhálà ayé ti pọ̀ jù, má mà para rẹ̀. Bí òní ò bá dùn ọ̀la máa ń padà bọ̀ wá dùn jò ní lọ. Àyànfẹ́, oh my God, àwọn kan ti wà nínú ìkorò lánàá ṣùgbọ́n lónìí báyìí tí wọ́n ti wà nínú adùn. Your time is coming. Torí náà kò yẹ kó yà kó ń bẹ̀. Ṣé inú ni bí ni? Ìwọ ti wò pé nínú mọ̀lẹ́bí olóòótọ́ ìlú nìka ìlú. Torí náà o wá ní sòótọ́ mọ́ torí pé gbogbo wọn sòpàpà wọ́n kẹ̀yìn sí ọ. O wá nítorí náà ìwọ náà fẹ́ dàbí wọn. Rárá o. Ẹ má jẹ́ àgbàgbé ìṣẹ́gun lórí ayé ni à ń sọ̀rọ̀ lé lórí. Bí ẹ bá wò ní orí kẹrin, ẹ̀yin ọmọ mi, that's 1 John chapter 4 verse 4. Ẹ̀yin ọmọ mi tí Ọlọ́run ní ẹ̀yin. So torí náà ó ní ẹ ti ṣẹ́gun wọn. A ti ṣẹ́gun àwọn yẹn. O lè rò wípé majority ni wọ́n pè yes, wọ́n lè pọ̀, ṣùgbọ́n ó ní ẹni tó ń ṣe kíni tó ń bẹ nínú yín ó ju ẹni tí ó wà nínú ayé yìí lọ. Ẹni tó ń gbé nínú yín
ìwọ máa wo majority, and that's why there's a saying that says one with God is majority. Kò ní ṣe pẹ̀lú number of people, no, kò ní ṣe pẹ̀lú pé wọ́n máa pọ̀ àwọn tí ẹ̀gbọ́n tí onísáàmù wí ni ìwọ orin Dáfídì orí 3 ni ó ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ó ṣe kíni tí wọ́n dìde sí mi, but they are not. Dáfídì ó defeat gbogbo wọn, Dáfídì ṣẹ́gun wọn, kò ní ṣe pé ẹ̀lú pé bóyá àwọn kan pọ̀. Jósẹ́fù nìkan ni láàrin àwọn bíi 10, àwọn 10 ni wọ́n náà pàdé àpòpọ̀ náà dìtẹ̀ mọ́ Jósẹ́fù, àmọ́ Jósẹ́fù padà lékè wọn. Torí náà one with God is majority. Ìwọ rí wípé o wà nínú ìfẹ́ Kristi, má yapa má yà kúrò nínú ìfẹ́ Kristi yẹn. Ó wá tẹ̀síwájú níbẹ̀, ó ní tàbí inú ni bínú ni tàbí ìyàn ebi ń pa ọ́ lónìí kò túmọ̀ sí pé bí ó pa ọ́ lọ́la. Ó ní tàbí o ráṣọ wọ̀ lónìí ó ráṣọ wọ̀. Ó ní tàbí ewu tàbí idà, ó ní gẹ́gẹ́ bí a ti kọ́ pé nítorí rẹ̀ ni a ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́, à ń kà wá sí bí àgùntàn fún pípa. That's how a Christian should live his or her life. O ní máa rò pé anything that Paul apostoli jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó jẹ́ ẹni tí ó yẹ kí ènìyàn wu àwòkọ́ṣe, bó tilẹ̀ jẹ́ wípé ènìyàn máa sọ fún yín pé Jésù ní kẹ́ máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe o. Jesus is the author and finisher of our faith. Ó jẹ́ nǹkan tó burú jáì kí èèyàn fi èèyàn ẹlẹ́ran ara kó fi ṣe àwòkọ́ṣe nínú ìgbàgbọ́. Tó bá jẹ́ nínú ayé tàbí nípa ti ara, èèyàn lè máa wo ẹnìkan gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kristẹni, gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí, gẹ́gẹ́ bí ẹni tó ní ìlépa ìjọba Ọlọ́run, wọn kì í wo ènìyàn lára ara, ṣùgbọ́n wọn a máa wo Kristi Jésù lórí igi àgbélébùú. Ẹnìkan tí ò ní àbàwọ́n nìyẹn, ẹnìkan tí ò lè dojú tì ọ́. Èèyàn a máa wí fún ọ wípé Ọlọ́run mọ ohun tó ń sọ kó tó lè sọ̀rọ̀ nínú ìwé wòlíì Jeremáyà wípé ègbé ni fún ẹnikẹ́ni tó fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, àpáàdì nínú àpáàdì ni. So therefore I don't look up to man, I look up to God. Má wo ènìyàn ṣùgbọ́n má wo Ọlọ́run, torí bí o bá wo ènìyàn ó ṣeé ṣe kó o ṣubú o àyànfẹ́, ṣùgbọ́n tí o bá ń wo Ọlọ́run, Ọlọ́run kì í ṣubú. Tí o bá wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́, o ò ní ṣubú. Lórúkọ Jésù yóò dára fún wa. Torí náà ìṣẹ́gun wa yìí ó dájú. Nígbà tí ó wá dé ẹsẹ̀ 17, ó ní ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Ta lẹni tó fẹ́ wa bí kò ṣe Kristi Jésù, ẹni tó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ fún wa, pé ikú tó yẹ ká wà ó kú, òun gbà kú, ìyà tó yẹ ká jẹ òun gbà ìyà náà jẹ. Bíbélì sọ wípé nígbà tí àwa kò tiẹ̀ tí mọ̀, nígbà tí àwa wà ní inú ẹ̀ṣẹ̀ wa, nígbà tí a wà nínú ìdálẹ́bi wa, Kristi kú fún wa. Nígbà tá àti ẹ̀ ṣetán láti gbọ́ tiẹ̀, nígbà tá àti ẹ̀ ṣetán láti tẹ̀lé, nígbà tá àti ẹ̀ ṣetán láti di Kristẹni, Jésù sì kú fún wa. Ó ní ìrètí, ó ní ìgbàgbọ́ pé ọjọ́ ń bọ̀ tí àwọn wọ̀nyí tí òye yóò yé wọn, tí wọn yóò sì wá sínú ìmọ́lẹ̀, tí wọ́n kúrò nínú òkùnkùn. Jésù kú fún wa. Ẹni tó fẹ́ràn wa nìyẹn. Bàbá rẹ nínú ayé ò lè ṣe irú ẹ̀ fún ọ, ìyá rẹ nínú ayé ò lè ṣe irú ẹ̀ fún ọ. Kò sí bí ọkọ ṣe lè lóun fẹ́ràn ìyàwó ń tó, tàbí ìyàwó fẹ́ràn ọkọ. Ẹ̀sà àti ń lọ bí wọ́n ti lọ ń sìnkú dáadáa. Bẹ́ẹ̀ bá ti ríru rẹ̀ rí kẹ́ wí fún mi. Ẹni tọkọ rẹ̀ kú tíyàwó rẹ̀ káwọ́ mọ́rí tó bẹ̀rẹ̀ sí ní sọkún, tàbí tí ọmọ rẹ̀ káwọ́ mọ́rí tó bẹ̀rẹ̀ sí ní ké, bàbá òun dáradára, ọkọ òun dáradára, òun fẹ́ràn rẹ̀, òun ò lè gbáyé. Ńgbà tọ́jọ́ wà nínú ayé ọmọ gbọ́ wípé without you I cannot survive, I cannot live without you. Ìwọ ni, ìwọ lẹ̀mí mi, ìwọ ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tí ikú bá yà wọ́n nípa, ẹ wí fún mi ẹnìkan tó sọ wípé òun ó bá ọkọ òun wọ kòtò, tàbí tó lóun ó bá bàbá òun pé ẹ sí àwọn papọ̀ tó wà láyé, ẹ tọ́ka rẹ̀ kí n rí. Kò sẹ́nìkan tó lè fẹ̀mí rẹ̀ nílẹ̀ fún bí kò ṣe Jésù Kristi. That's the only person that loves you. Ẹnìkan ṣoṣo that truly loves you, òun náà ni Jésù. Torí náà ó tẹ̀síwájú ní ẹsẹ̀ 28, ó ní nítorí ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè, tàbí àwọn áńgẹ́lì, tàbí àwọn ìjòyè, tàbí àwọn alágbára, tàbí ohun ìgbà ìsinsìnyí, tàbí ohun ìgbà tí ń bọ̀. Oh my God. You know, you live your life to understand you become a rigid Christian, not a flexible one. You know, let them call you a rigid Christian. Pé irú Kristẹni wo lélẹ̀, jẹ́ fún olórúkọ pé ìyá Màríà mọ̀ lélẹ̀ yìí. Jẹ́ bú ọ pé ó dàbí ṣé wọ́n gan ló pa Jésù, kí ló dé tí gbàgbọ́ tiẹ̀ wá lé koko bí eléyìí. You know, that's the kind of Christianity Jesus wants. He need a rigid Christian, a very strong one. Àwọn tó jẹ́ wípé Christianity tí wọn yóò lé koko. Torí Paul apostol sọ pé nítorí ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè, lójú ikú ó gbọ́dọ̀ gba Jésù tí kú tì yè.
orí jẹ àbó orí jẹ nígbà tó rọrùn àti nígbà tí ò rọrùn, tí Olúwa ni àwa ń ṣe. Paul apọ́sítélì sọ wípé bí àwa bá kú, àwa kú fún Olúwa, bí a bá wà láàyè, a wà láàyè fún Olúwa. Àtòkú àtàlàyé wa ta ló ní gan. Àyànfẹ́, that's the kind of Christian Jesus wants you to be. Nígbà náà ló tó dé ojú òṣùwọ̀n. Nígbà náà ni Ọlọ́run tó lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé ọmọ mi lélẹ́yìí. O gbọ́dọ̀ jẹ́ Kristẹni nígbà tó dùn nìkan. Nígbà tó kan náà o gbọ́dọ̀ jẹ́ Kristẹni. Tó bá jẹ́ Kristẹni nígbà tó dùn nìkan, tó jẹ́ pé nígbà tó dùn nìkan ló máa ń rẹ́rìn, nígbà tó dùn nìkan ló máa ń yayọ̀. May I tell you this? Peace is not peace when there's no storm. I don't want you to define peace. No, many people see peace. Wọ́n rí àlàáfíà nígbà tí ò sí wàhálà. Wọ́n rí pé if they define peace as calmness. They define when things is calm. No, but peace is peace when there is storm. Your calmness, in the midst of storm. That is what we call peace. Nígbà tí gbogbo ẹ̀ dàrú, tó yẹ kí ìpòrúurú ọkàn wà, ṣùgbọ́n tó dẹ̀ wá calm. And that is what we call peace. Ó ní àlàáfíà mi lèmi fi fún yín o, kì í ṣe bí ayé ti ń fi fún mi. Àlàáfíà Jésù yìí, òun náà ló yẹ kí a dì mú. Torí náà ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì, bí áńgẹ́lì gan bá dé, eléyìí ò lè tàn mí jẹ kúrò nínú tí mo ti gbà, kò lè tàn mí jẹ kúrò nínú ìfẹ́ Kristi. Ó ní tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀. Oh my God, technology ò tí ì débẹ̀. Technology ẹni tó ń bọ̀ díẹ̀ nígbà tí Paul apọ́sítélì sọ̀rọ̀ yìí, wọn ò tí ì ṣe tí à ń pè technology wọn yìí ò tí ì dé, gbogbo ẹ̀ ló ti predict kalẹ̀. Ó ní ṣé ohun ìsinsìn nígbà náà bí wọ́n ṣe ń lò gbé ayé wọn, ayé sì dúdú. Ó ní òun kò ní í yà ọ́n tán ọ̀yìn bá ti sọ wípé ayé ìmọ̀ dúdú, ìgbà kan tó ń bọ̀ tátọ́ gbà old school ẹ̀ ń ṣe yẹn, ayé ò rí bẹ́ẹ̀ mọ́, ti ìgbàlódé là ń gbà, àti ohun ti ìsinsìn àti ti ìgbàlódé bí ẹni tí ń bọ̀ wá kò ní í yà mí kúrò nínú ẹ̀. Ìdísíṣẹ́ wọn báyìí ó yẹ kó lọ church, ṣùgbọ́n you just sit at the comfort of your home. Mi ò nílé lọ́jà, ibi tẹlifíṣàn ti wà, ẹ jẹ́ ẹ máa wo service ọ̀hún lórí tẹlifíṣàn bí. Mi ò ní service lórí tẹlifíṣàn ò da ẹ má ṣì mí gbọ́. But you have the opportunity, you can go, but you just decide. No, gbogbo ẹ ti rọrùn, kò kì í ṣe dandan kí n lọ church mọ́, mo lè máa wo tẹlifíṣàn nílé mi. Nígbà tó lórí ọ̀fẹ́ láti lọ, tẹlifíṣàn yẹn wà fún wọn tó ò lórí ọ̀fẹ́ láti dé church lákòókò yẹn. Bí ibi tán wà jìnnà síbẹ̀, bóyá ibi iṣẹ́ ni wọ́n wà tí ò gbà wọ́n láàyè láti lọ. Náà wọ́n ṣe wá rò pé ẹ̀já online service, ṣùgbọ́n olórí ọ̀fẹ́ àti ṣe ló kẹ́sẹ̀ lẹ́sẹ̀ nínú ilé rẹ̀. Online service la máa ṣe lénìí, ìfẹ́ rẹ̀ wá ń tutù. Fóònì táàbù ó wá di bíbélì mọ́ ọ lọ́wọ́. Ó ní bíbélì nínú ilé òun lọ chọ́ọ̀chì ò lè gbé mọ́, ó ti wá wúwo jù fún I can't carry it any longer. Ẹ jẹ́ ẹ mú fóònù ẹ̀rọ ìléwọ́ mi lọ́wọ́, níbẹ̀ ló kù tá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run jáde nínú bíbélì. Àyànfẹ́, nígbà tó jẹ́ wípé ìyẹn wà nígbà tí ó yẹ pé o ò ní access sí hard copy bíbélì ni, la lè sọ wípé ká mélè jáde káàkà ń bẹ̀. Ṣùgbọ́n in a situation whereby you have it but o wá lè gbé mọ́. Gbogbo wọ̀nyí ni Paul sọ wípé ṣé ohun ìgbà ṣe tó ń bọ̀ wá ni àbí ohun ìsinsìnyí, èyíkéyìí ò lè yà wá nínú ẹ̀. Technology ò ní déédéé kán wá da gbogbo ẹ̀rú ká yóò wá dorí kodò kó yà mí kò nínú ìfẹ́ Kristi. No, said I will remain a rigid Christian. Ẹni tí a kò lè yí lọ́kàn padà. Èyí tí ó dúró pé èmi dúró, èmi ò ní yẹsẹ̀, ó ní tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Kristi Jésù Olúwa wa. Àyànfẹ́, àwa ti ní ìṣẹ́gun, torí náà ẹ má jẹ́ kí ọkàn yín dàrú gẹ́gẹ́ bí Jésù ti sọ nínú ìwé Jòhánù orí 14 ni. Ẹ gbà Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́, pẹ̀lú onílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Kìbá má ti rí bẹ́ẹ̀ ni èmi ìbá má ti wí fún yín. But torí pé that's the way it is. I am coming back to take you there. Ẹ má jẹ́ kọ́kàn yín dàrú, be rest assured. Gbogbo ìyà tó lè wù ká máa jẹ, the economic whatever tó lè máa wulẹ̀ fún ìgbà díẹ̀ ni ìjọba kan bọ̀. Mo ti sọ fún yín ṣáájú lọ́jọ́ tá a sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀mọ̀ ìtẹ́ ìdájọ́ Kristi. Àtàpá kìíní àtàpá kejì ni mo ti yànnàná rẹ̀ dáadáa pé ìjọba alálàáfíà tó ń bọ̀ wá, kò sí ìjọba tí wọ́n ṣe láyé tó. Ẹ wo, ẹ jẹ́ kí ààrẹ ilé tó wà ẹjọ́ kú mẹ́ka rẹ̀ mi ò tún dé èpè kọ́. Ẹ rí wípé ẹgbẹ́ òṣèlú kan ni òṣèlú mi náà bọ́ síbẹ̀, àwọn kan náà ni ó tún favour, kò lè kárí ilé kárí oko. Ìjọba Kristi nìkan ló lè kárí ilé kárí oko. Ìjọba Kristi nìkan ni ìjọba alálàáfíà. Gbólógún débẹ̀
kankan náà ni balagbada débẹ̀ kò lè rí ṣe. Kò sí ìjọba kan, there is no perfect being on earth tó lè ṣe ìjọba yẹn, torí ìjọba Ọlọ́run yẹn gangan òun nìkan ló kógo já. Ìyẹn ni kẹ́ ẹ máa retí, ìyẹn ni kẹ́ ẹ máa campaign fún, ìyẹn ni kí ẹ máa fi lọ àwọn ènìyàn. Eléyìí ni ó yẹ kí ẹ múra sílẹ̀ fún, torí pé ọjọ́ ń bọ̀ lọ́jọ́ tí Jésù yóò gbà ṣàkóso, tí Jésù yóò jọba, tí àwa pẹ̀lú yóò wá jẹ mùdùmùdù ìṣètò ìṣèjọba ní tòótọ́. Bí a bá rí ẹnìkan tó ń campaign tó ń sọ fún yín ẹ̀yin yóò jẹ mùdùmùdù ìṣètò, wọ́n ń tàn yín jẹ ni. Even títí dé ilẹ̀ àwọn Amẹ́ríkà lọ́hùn, dé UK lọ́hùn, kò tí ì sí ètò ìjọba kan tí ò lábùkù, tí ó tó mọ́yán lórí ta lè sọ wípé òun ló dáa jùlọ. Tó bá rí bẹ́ẹ̀ ni wọn ò ní máa sọ wípé ẹni tó wà ń bẹ̀ lánàá kú òun bẹ̀ pé kẹ́lòmí ò bọ́ síbẹ̀ lónìí. Tó bá jẹ́ wípé ààrẹ nìkan tó lè ṣe dáadáa tó kógo já ní ẹni yẹn làbákẹ́rẹ́ àfilẹ̀ pé kó máa ṣe lọ. Kí ló dé tán wọ́n ń pààrọ̀ wọn lórílẹ̀‐èdè Amẹ́ríkà? Kí ló dé tán ń pààrọ̀ wọn lórí àwọn Yúróòpù àti káàkiri? Torí wípé ó sì mẹ́hẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí ètò ìjọba Kristi bá dé fún ẹgbẹ̀rún ọdún kan lágbádùn ẹ̀, tá à ní yí lọ́wọ́ padà kó à ní yí rí ẹ̀ wò, a ní sọ wípé ọdún 4 ni kó fi ṣe àbí mara, yóò torí ìṣètò ìjọba àlàáfíà ni ẹgbẹ̀rún ọdún kan alálàáfíà. Nígbà náà ni yóò wá gbétò ìjọba kalẹ̀ fún bàbá gangan fúnra rẹ̀, ẹni tí ó ṣẹ̀dá ayé òun ọ̀run, táwa wà nínú ìṣètò ìjọba ayérayé rẹ̀, níbi tí a ò ti ní a ní gbúrò ẹkún, a ò ní gbúrò ebi, a ò ní gbúrò wàhálà, a ò ní gbúrò ìyàn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé yìí ò lè ṣẹlẹ̀ níbẹ̀. Torí náà ìṣẹ́gun yín ó wà nínú Kristi, victory over the world. Ó ní àkórí ọ̀rọ̀ tí à ń sọ lọ̀lẹ́ lórí, ìṣẹ́gun lórí ayé. Mo padà sínú ìwé Jòhánù kìíní ọ̀hún, orí 5 ní ẹsẹ̀ 4 ẹ̀, ó ní nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Mọ́mì, ṣé a ti bí yín nípa ti Ọlọ́run? Dádì, ṣé a ti bí yín nípa ti Ọlọ́run? Àtúnbí tẹ́ ń gbé yìí, àtúnbí ni mí, èmi náà ti dàtúnbí. Ṣé ní tòótọ́ ni tí a bí yín gẹ́gẹ́ bí ti Ọlọ́run? Torí ó ní nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Ṣé nípasẹ̀ Ọlọ́run la gbé bí ọ? For whosoever is born of God overcometh the world. Torí Jésù yìí a bí nípa ti Ọlọ́run. If you can recall in verse 1, chapter 5 of this 1 John, only whosoever believeth that Jesus is the Christ is born of God. Whoever that believe that Jesus is the Christ that is born of God. Ṣé Jésù yìí a bí nípa Ọlọ́run ni. Torí náà ẹni tó bá máa wá ní ìṣẹ́gun bí Jésù ṣe ní ìṣẹ́gun, a tún gbọ́dọ̀ bí nípa ti Ọlọ́run. So you too o gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run bí Jésù náà ṣe jẹ́ ọmọ Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ wá rí wípé gbogbo ìgbà tí Jésù wà láyé ló ń sọ fún wa, ló ń jẹ́ ká mọ̀ pé òun ò ṣe ìfẹ́ ara òun bí kò ṣe ìfẹ́ ẹni tí ó rán òun. Èmi ò ṣe ìfẹ́ ara bí kò ṣe ìfẹ́ bàbá mi. Therefore, for us to know that you are born of God, o gbọ́dọ̀ máa ṣe ìfẹ́ bàbá ni ẹni tí ó rán ọ wá sáyé. Àyànfẹ́, ṣé òun ṣe ìgbà náà látò mọ̀ pé Kristẹni ni ọ́? It is not just about title. People have turned it to an appellation. I'm a Christian, I'm this, I'm that, I'm deacon so, I'm pastor so, I'm evangelist so. No, it is beyond that. Are you really born of God? Ṣé a bí ọ nípasẹ̀ Ọlọ́run bí? Ẹni tí a bá bí nípa ti Ọlọ́run a máa ṣe bí Ọlọ́run. Ẹ̀rín tí ìwé onísáàmù wí ni Psalm 82 verses, ó ní èmi sáà ti pè yín ní Ọlọ́run, àní ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Oh my God. So you must behave like God. Whenever anything tó bá ṣẹlẹ̀, then you think of it like, báwo lọ́lọ́run ṣe máa handle case yìí? You live according to his will. Lórúkọ Jésù yóò dára fún wa. Ó ní nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. And this is the only thing that you need that will now give you this victory. Òun náà là ń tẹnumọ́ ìgbàgbọ́ nínú Kristi Jésù yìí nìkan ni o. Bàbá màmá, èyí ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé. Torí tó bá ń béèrè pé what can we use to prevail the world? What can we use to conquer this world? It is your faith in the Lord Jesus Christ. As I've rightly stated it in the book of John, chapter 14, verse 1. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Ọ̀rọ̀ Jésù nìyẹn. Ẹ gba ikú àti àjíǹde rẹ̀ gbọ́. Ẹ gbàgbọ́ pé orúkọ rẹ̀ nìkan ni òun ní ilé ìṣọ́ agbára, òun ní olódodo sáwọnú ẹ̀ tí ó sì rí ìyè, tí ó rí ìgbàlà, tí ó ń bọ́ lọ́wọ́ ogun ayé. Your faith in him, so that your faith is no longer your faith. A rí pé a kà nínú ìwé Gàlátíà orí 2 ẹsẹ̀ 20 lẹ́ẹ̀kan tó sọ wípé kì í ṣe ìgbàgbọ́ wa mọ́ bí kò ṣe ìgbàgbọ́ ti Kristi, ìgbàgbọ́ ọmọ Ọlọ́run yẹn. Galatians chapter 2, ìwé Gàlátíà orí 2
ẹsẹ̀ 20 ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi ṣùgbọ́n mo wà láàyè síbẹ̀ kìí ṣe èmi mọ́ ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi wíwà tí mo sì wà láàyè nínú ara mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run ẹni tí ó fẹ́ mi tí ó sì fi òun fúnra rẹ̀ fún mi. You know what I want you to hold on to there is mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run. Mo wà láàyè, you know, I live by the faith of the Son of God. Ìgbàgbọ́ Kristi yẹn òun ni ó fún wa ní ìṣẹ́gun. Ìgbàgbọ́ Kristi yẹn ló fún wa ní ìṣẹ́gun lórí ayé. Ó ní mo ti padà sínú ìwé Jòhánù kínní orí 5 yẹn ẹsẹ̀ 5. Ta ni ẹni tí ó ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tí ó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe. Màmá, bàbá, má yiri ẹ̀wò mọ́. Má jẹ́ tàn ọ́ jẹ bí ìwọ pẹ̀lú bá fẹ́ ṣẹ́gun ayé òǹkẹ́ ẹyọkan tó nílò láti dìmú nìyẹn. Ìgbàgbọ́ nínú Kristi Jésù. Ta ni ẹni tí ó ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tí ó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe. Kò sí àyọkúrò, kò sí pé a ṣe ń fi kún. Ẹni tí ó ṣẹ́gun ayé nìyẹn, ẹni tó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ní í ṣe nípasẹ̀ bẹ́ẹ̀ lòun náà yóò di ọmọ Ọlọ́run torí ọmọ Ọlọ́run nìkan ní ó ní ìṣẹ́gun lórí ayé. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, àlàáfíà Jésù kó máa bá ọ gbé o, àánú Ọlọ́run kó rọ̀gbà yí ọ ká o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó tún mú wa kí á gbọ́ ọ̀rọ̀ tòní tí a pè àkórí rẹ̀ ní ìṣẹ́gun lórí ayé, victory over the world. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà láti lórí ọ̀fẹ́ láti mú wá sí ìdánudó lórí ohun tí a pè ní àníyàn àti àlépa onígbàgbọ́, àmọ́ lọ́sẹ̀ yìí òun ni a pè ní ìṣẹ́gun lórí ayé. Níbo la sì ti lè rí ìṣẹ́gun bí kò ṣe nínú Kristi Jésù, torí Jésù wípé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú o ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 23 níbẹ̀ ni bí ìwọ náà bá ṣetán láti di ẹni tí ó ṣẹ́gun, bí ìwọ pẹ̀lú bá wá ìṣẹ́gun yìí, bí ìwọ pẹ̀lú bá fẹ́ di aṣẹ́gun tó fẹ́ di aṣẹ́gun lórí gbèsè, tó fẹ́ di aṣẹ́gun lórí àìní, tó fẹ́ di aṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, tó fẹ́ di aṣẹ́gun lórí gbogbo ohun tó lè wù kó máa fò káàkiri àjàkálẹ̀ àrùn lọ́sàn àti lóru, gbogbo agbára òkùnkùn tàbí ohun tí ń yọni lẹ́nu, tó fẹ́ di aṣẹ́gun, tó fẹ́ ní ìṣẹ́gun lórí àìní, tó fẹ́ ní ìṣẹ́gun lórí ìpọ́njú, tó fẹ́ ní ìṣẹ́gun lórí òṣì, tó fẹ́ ní ìṣẹ́gun lórí gbogbo ohun tó lè wù kí ó máa ṣẹlẹ̀ nínú ayé. Ìgbé ọwọ́ rẹ ló ka àyà rẹ lákòókò yìí, sọ pé Jésù Olúwa, mo gbà ọ́ gbọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ ló kú lórí igi àgbélébù tó sì jíǹde lọ́jọ́ kẹta. Torí náà mo fi ayé mi fún ọ lónìí yìí, gbàṣàkóso ayé mi, fún mi ní àjàgà tìrẹ tó rọrùn ni, gba àjàgà tọrùn mi kúrò, gba àjàgà ẹ̀ṣẹ̀ kúrò, gba àjàgà ayé kúrò, gba àjàgà ẹ̀ṣẹ̀ kúrò, gba àjàgà èṣù kúrò, fún mi ní àjàgà tìrẹ tó rọrùn, fún mi ní àlàáfíà rẹ tí kìí ṣe ti àlàáfíà ayé. Jésù tìkára rẹ wọnú mi wá, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kó sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, fún mi ní ìṣẹ́gun rẹ, fún mi ní ìgbàgbọ́ tó yè kóró, kí o sì kọ orúkọ mi sínú ìwé ìyè, kí o mú mi dé ìjọba ọ̀run ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Bí o bá rí àdúrà yẹn gbà, mo kí ẹ kú oríire, torí wípé irú àwọn ènìyàn bẹ́ẹ̀ òun náà ni Jésù wá. Jésù wípé bí ẹnikẹ́ni bá tọ̀ mí wá, ó ní èmi kì yóò tàánù bó ti lè wù kí o rí. Torí náà bí o ti ń pe Jésù sínú ayé rẹ, lèmi náà gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ, òun ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ tí Jésù wí fún Sákéù lọ́jọ́sí tó ní lónìí ni ìgbàlà wọlé rẹ, òun náà ni mo sọ sí ayé rẹ, ìwọ olùwo ètò yìí àti olùgbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ìgbàlà nítòótọ́ lórúkọ Jésù kó wọlé tọ̀ ọ́ wá, àlàáfíà Ọlọ́run kó wọlé tọ̀ ọ́ wá. Àjàgà Jésù tí ó rọrùn ni a fi rọ́pò àjàgà ayé tí ń bẹ lọ́rùn rẹ. Torí náà gbogbo àjàgà tí ayé gbé bọ̀ lọ́rùn, ó yá lórúkọ Jésù, ó yá bọ́ sílẹ̀. Àjàgà náà ní ìsinyìí ó bọ́ kúrò lọ́rùn rẹ. Gba àjàgà Jésù, gba ẹrù rẹ̀ tó fúyẹ́, kó sì máa tẹ̀síwájú. Àlàáfíà Ọlọ́run kó jẹ́ tiẹ̀, ìbùkún Ọlọ́run kó jẹ́ tiẹ̀. Láti òní lọ, o ò ní ṣubú ara, o ò ní ṣubú ẹ̀mí. Agbára Ọlọ́run ọ̀gá ògo kó gbé ẹ̀rọ. Mo súre fún gbogbo àwọn èèyàn táyé ti sọ wípé ẹ ò ní lè bímọ mọ́, tí wọ́n sọ wípé wọ́n ti parí iṣẹ́ yín, wọ́n ti gbé ilé ọmọ yín, pé wọ́n ti gbé kọ́ sórí igi, tàbí wọ́n ti gbé lọ sínú ìpàdé òkùnkùn. Yàhó mami, tí mo bá jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run, iná ló ṣáájú ogun Olúwa, òun lójú àwọn ọ̀tá rẹ̀ run. Mósè wípé Olúwa Ọlọ́run yín iná ajónirun ni. Torí náà I call upon the God, the consuming fire, that fiery fire, iná tí ẹnikẹ́ni ò lè tọwọ́ bọ̀. Ó kọjá lọ síbikíbi tí wọ́n gbé ilé ọmọ rẹ pamọ́ sí lónìí, ó gba ilé ọmọ rẹ padà fún ọ.
agbára tó gba Mósè padà fún ìyá rẹ̀ ó gba àlàáfíà rẹ padà fún ọ, ó gba iṣẹ́ rẹ padà fún ọ, ó gba ọmọ rẹ padà fún ọ, ó gba ọkọ rẹ padà fún ọ, ó gba ìgbésí ayé rẹ padà fún ọ, ó gba ìgbéyàwó rẹ padà fún ọ. Àlàáfíà Ọlọ́run kó máa bá ọ gbé o, kẹ́sì di ẹni ìbùkún, kẹ́dí ẹni gíga. Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí kó tẹ̀síwájú, kó máa gbòòrò sí i. Orílẹ̀-èdè yìí ò ní dàrú, àlàáfíà Ọlọ́run kó jọba níbẹ̀. Orúkọ Jésù kó di ìyìn lógo láì ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Adúgbò lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa ń pè wá lórí ètò yìí, pàápàá jùlọ tí ẹ ń jẹ́ kí a mọ̀ wípé ẹ ń wo ètò yìí tí ẹ sì ń fi ògo fún Ọlọ́run fún ohun tí Ọlọ́run alààyè ń ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Mo gbà ládùúà ọ̀dùnkọ́ Ọlọ́run kó darapọ̀ mọ́ yín, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ire áńgẹ́lì ni, àánú áńgẹ́lì lòun náà, àwọn méjèèjì kan darapọ̀ mọ́ yín, kán máa bá yín gbé láti ìsìn lọ àti títí láéláé, títí ọjọ́ mẹ́jọ tí a tún máa pàdé. Bí Jésù kò bá tí ì dé, orúkọ mi ò yí padà, bẹ́ẹ̀ ni Olúwakínyẹyè lórúkọ tèmi jẹ́. Èmi náà ni atọ́kùn àti olóòtú ètò ọkọ̀ ọjọ́ ìsinmi. Èmi náà la jíǹrere yín lórí ìkànnì yìí. Títí dìgbà náà, ire, àlàáfíà, ayọ̀, àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa bá yín gbé. Ẹ má gbàgbé o, ẹ má bẹ́nikẹ́ni jà, ẹ di ìgbàgbọ́ Kristi mú ṣinṣin, ẹ rí i dájú wípé ẹ jẹ́ ọmọ Ọlọ́run, ẹ sì di ọ̀rọ̀ Ọlọ́run mú tó wípé nínú ayé ẹ̀yin ò rí ìpọ́njú o, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.